jẹ́ yòókù bí ká tó fi kára wọn òkòkò. Tá bàbá yín ta ló rẹ́ wálẹ̀ yìí. Ta ló tẹ̀ yín nípa ta ló fín lè jògbè. Ẹ̀yin méjèèjì tábà ní lọ́dọ̀ ọwọ́ àwa yìí èmi ò fi mú ni. Padà. Tọ́ wọ́n ní ewúrẹ́ dúdú ní sáwọn lóde Ọ̀yọ́. Ewúrẹ́ funfun ní sáwọn lóde Ọ̀ṣun. Àìfún ní sáwọn lóde Ọ̀ṣun. Ta ló ń ṣe tòǹdó? Ó ní ìwọ̀n tó sinú dodoro bí dodo lórí yìí. Tó owó ọ̀dọ̀ bí ajá ọ̀sán. Ó máa dá bóògù ìgbẹ́ bó ṣe wà. Parí ìjà Ọlọ́run mi o. Ó bẹ̀rẹ̀ náà. Àwọn ìjọba mẹ́ta mo ti kúrò bẹ́ẹ̀ náà. Wá ta ló fi ọgbẹ́ tó ń jọbẹ̀ òkúrò. Ẹ̀jẹ̀ mẹ́ta ni ò pẹ́sàn kọ́lẹ́sàn yẹn kọ́ pàǹdóyà. Nígbà tó wà ń pọ̀ kan jùkú iṣẹ́ tẹ́yọ̀ bá náà wà yìí ẹ̀ ta fẹ́ lọ bá ìṣẹ̀rẹ̀ rírọ̀ o ó lè sòkè bílẹ̀ o alábáyọ̀ ìṣẹ̀rẹ̀ rírọ̀ o èmi rò pé mi ò lọ o. Àṣìpa Ọ̀tún mò ń jẹ lóhùn. ṣọ́bìnrin wa ni ọ́ ni báwo ló ṣe ń ṣe bí eléyìí ọba rán ní iṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba òṣèré má jẹ́ odò ọba òṣèré rọ́ọ̀lù Àṣìpa ó ṣe wá ṣe bí obìnrin já lọ. Ayé ìgbà kan gbogbo ìlú ayé ìgbà kan yẹn ìbára ló sọ wípé tàbá ọmọ níṣẹ́ ẹrú a fi tọmọ jẹ́ ni. Èmi ò rò pé mi ò lọ mo sá sọlé aṣọ mi ò tí gbẹ. Àṣìpa mo jẹ olóòtún. Ọ̀sásọ́nlé mo sásọ́nlé o. Ọ̀sásọ́nlé àlọ́ náà lọ bó kódà bó o bá lọ. Ọ̀tún. Ní sùúrù. Ló ti ṣe. Ọ̀tún. Àṣìpa. Kí ló dé? Fìlàní. Ẹ sì dànù lórí bá ta ìyálà ìyá ajé. Ọdẹ́báyọ̀ láti ṣèlú ọ̀rọ̀ wá sí ọ. Wọ́n ní kò fọ ìlé ní wọ́n náà ká bí ọ̀dà àjà wọ́n ní kò jèbùrẹ́ olùdóbẹ̀ pé kò jọ. Àṣìpa ò sì sọ tó ò sì sọ̀rọ̀ ọjọ́ náà nìkan tó sì sọ. Ọdẹ́báyọ̀ kábíyèsí náà ló rán wá sí ọ. Wọ́n ní kò jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè ìlú bíbí tí mo ṣe ń wò yìí. Ó ní kò jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ó ní bọ́rọ̀ ìlú ṣe ń lọ ó ní kò dùn mọ́ òun nínú. Ó ní kódà gan-an bí ò bá jẹ́ ṣe torí adé ni ó lóun gan ọba ti ká. Ó tó yín jẹ́kẹ́ pa bátìrì òye lẹ́nu. Ẹ̀yin ti gbàgbé ni àdán ni mí tí ò ṣe wọ́n yẹ kẹ́yẹ. Wọ́n ti jò dìde láàrin gbogbo ilẹ̀kílẹ̀. Ikán ni mí igi ní ìbárọ́lù. Ń jẹ́ ti ègbòdè ègbò ni. Ìwọ wá sọ fún bẹ́kẹ́ mi jèbù rẹ̀. Jọ tí mo bá jèbù rẹ̀ kí n jẹ. Ṣé kí n jẹ yẹ́yọ́ ni? Àbí kí n tẹ̀tẹ̀? Ẹ bá jẹ owó jù. Kẹ́mi jẹ̀bi jẹ́sì máa pé ìbí ni èèwọ̀ mi. Èmi ò gbọ́dọ̀ bí rẹ̀. Ẹ ti wá bínú bí. Kìí gbọ́ lùwẹ̀ ní. Mo bá rárá lọ. Ẹ wò mí wò. Wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí la máa pẹ̀lú sí ìbàrà. Ọmọ owó mi ẹ̀wá, ọmọ ẹsẹ̀ mi ẹ̀wá. Ajíbábújà kì í tó lọ rẹ̀ bàbá àwọn òkú ọmọ níjà òde. Ìjàgbá lónìí o, ìjàgbá rẹ̀. Ẹ̀kún àtẹ̀jì, ẹ̀rú onífẹ̀ ní ṣe. Kéèdì jì yín, kẹ́ẹ̀fù fún yín. Jíjẹ sókè. Ẹ súnmọ́ra yìí. Ọ̀tún. Àṣìpa. Ọ̀tún. Máa ṣípa fún mi. Àpótí mi náà. Dájú yé jùrù. Kíṣà ti pa náà ni. Ṣèbí tí bá ti pa kò sí ìkankan mọ́. Ọ̀tún mo sá sọ. Ọ̀dún. Kàjá fún ìyá ẹ̀. Ó tó yìí. Ike tí màá fojú yín àti ọba yín kàn nílùú ìlú yìí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Lọ jíṣẹ́ bọ́ba yín bẹ́ẹ̀ ni kíní burúkú yìí. Pé mo ti ṣèkan bọ́sẹ̀ sojú o. Mo ṣe kó wá àárẹ̀ ìgbòho.
Àsìpà. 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 Ah! Mẹ́sẹ̀lẹ̀ ìyá jàdò dìgbòdìgbò bí ẹni tí ò tó là rí bí ọba ló dìgbòdìgbò tí ọba wa tó là rí àwádé.